Ibere ati opin on gbogbo olumoran kan alaanu gbani gbani ti aye nsaya eni alagbara Jacobu ogbon ori o le sodogbo irungbo o le sodole oni kan gbera re nija oba to je emi ni ma seberu o la fogo fun o la fola fun o la fun yin fun oloko amo onoda pada sori eto ilojo oni ki se nipa ipa wa ki se nipa imo wa Only ni lọwọ oni bibo wọ ni sisun wọ ni jiji wa only ana oni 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 ola oni ibere oni ogo oni ana o n lo gbogbo ninu o n gbogbo ni fun wa oni olorun o na ni nje emi ni ma se beru okaka kiki okiki kaka oni kan gbera re nija oke ti ko se boju wo ako takiji oloruko nla oba awon oba oluwa awon oluwa o na ni nje gbigbega Oni yiye, oni mimo, on logmo, on loye, on loro, on ibere, on lopi, on lana, on loni, on ni baba, on baba, on loluwa, on lua, on loloruwa, on loru, on la fabwaje, on lon pa, on ba, on lon ma, on batin fi wan pa man, on lon mwe, mye ni yan, on logmo to ju bobo agman lo, on imo to ju bobo imo lo, ogo ti ko se boju wo ogo yi lo gbe wo orun tedikeni o le siju wo ogo to gbe wo mi tedikeni o le ta koko ogo nla to fi seda eniyan ewa nla to fi seda eniyan owo nla owo to fi fun oju toju lowo titi e teti lowo titi e tenu lowo titi e ti ko wa ni anfani to da wa ta le gbo orun o da wa le je o da wa le gbo o da wa le rin o da wa le gbowo o na ni agbo won to nsin awon orisa kekeke orisa ti o le gbowo ti o le soro olorun lo da awon oke nla o lo nse joba ninu joba omo eniyan o lo nbomirin awon oke nla o na lagbara Jacobu gbigbega ni olorun ati otito re di awo somo nigbati mo ro orun re ti mo ro ise ika re ti mo ro osupa ati irawo ti iwo da kini eniyan to fi nbe wo kini wa tani wa talaje tani le baba wa awa eniyan lasan awa erupe ile iwo to da wa to mi mi iye si wa emi ti e la wa nlo emi ti wo fun wa o la nlo to ba lo fe gba ta lo fe bi owo iwo lo loruko nla iwo la bi amo iwo ni alagbada ina iwo ni alawo tele oro iwo ni ogo aye iwo ni atileyin aye iwo ni sisun wa iwo ni osan ati oru iwo ni iwo lo ni asiri ago iwo lo ni asiri ojo iwo lo ntile kun ojo iwo lo nsi onimo injile kankan o le ri di re nitori po tobi gbogbo aye lo nigba ta won kan kora won jo ti won fe ri di agbara re won ni eje ka kole eje ka kogbon gangan ti o ga tu orun to ra to be a le ma wonu orun lo a le ma gbo a le lo ma bo lohun soro kile to mo o pa won le deda o pa ede won da o da ede won ru nigba ti won fi ji laro won o gbe di ara won mo iwe eleyi so e ka ro eyi o so good morning eyi o so bonjour o da ede won ru tori pa agbara re ni
iwo la lagbara ashiri aye nbe ninu re ninu ashiri lati duro ninu agbara lati duro iwo loro to di gbogbo aye mu iwo loju ti mu gbogbo aye oro ila ro mo oruko ila duro ti ori oke mo duro si ti oke ti mu gbogbo aye oke ti ko se dojuko oke ni mo duro ti oke ni mo duro si inu re ni mo duro si ashi agbara to fi sede aye ni mo gbe dani ma je mu ogo to gbe le mi lowo yi ta je mu ogo agbara ti enikeni o le gba pada nigba to pe wo lo se ise re ni iwo lo ni wa iwo lo mo wa iwo lo pe wa iwo lo yan wa awa lo lu alufa eniyan oto ilu ta tedo sori oke ti ko le fi ara sin lati fi ola nla to pe wa jade lati nu imole sinu kokun eto iti re ni gbogbo nta se lori eto iti re ni ope iyin ogo ola fifo oloni e ka bo sori eto ni gbogbo ilu ni gbogbo ile ni gbogbo orile te ti n gbo wa eku ojumo loni eku ifomo niyan se eku dede woyi aku yin ni gbogbo orile ati ede aki yin ni Cuba aki yin ni Brazil aki ni Caribbean aki eyin tiwa eyin te wa ni Liberia eyin te wa ni Sierra Leone eyin te wa ni Port Novo eyin te wa lajase eyin te wa ni Republic of Benin eyin te wa ni gbogbo ilu ni ilu Eko Eko Aromi sale gbelegbe aki yin o e te jeje o e ma je ka fi wahala e ma je ka fi da wahala lohun o e je ka feso ka fi jaye e je ka feso ka fi seun gbogbo gbogbo tin se lorilede South Africa e ma je ka wa na ka wa ti tori yun ka wa lo ma se nti o to e ma ja ba nkan ni omo ni kejije e aye ke iseda wa a ki nse eyan ti n ba nkan ni omo ni kejije e ma je ka ja won ti won o loye e ma je ki won ti wa sinu ere ti won e ma ba nkan ni nkan je e je ka fi suru ati eso e je ka fi to e ni sise o ni gbogbo ilu ni gbogbo ile ni gbogbo orile ati ede lati ki loni akiye tesho tesho akiye tologun tologun gbogbo ri ade patapata la ki akiye lele ife ife o daye nibi tojumo reti mo wa aki gbogbo awon oba akiye ni oyo oyo alafi omo ojo pasekere e baba akiye loni akori ade akiku baba yeye oba to fo baje akiyin eku ojumo loni akiye ni gbogbo ilu ni gbogbo ile akiye ni lelesha akiye ni ni gbogbo ilu ni gbogbo ile ati ede ni Kogi akiyin ni gbogbo tomo Yoruba ti fi se bi joko akiyin akiyin ka kiri origun mererin agba nla aye emi na ni omo yin ore yin olulufe yin oludare olusan molusu agutan Samuel Olusegun Olusan emi lo papa da mo nton fomo okunrin bole bole omo sun sin sun so nkari bi kole si omo ni ojo kefa ti seruku lele tojo ori ti eje emi lo mo nilu ije bi gbo emi lo papa da mo nton lati le ya mi emi lo gida pa bi ekun baba mi o si ni la njasan to ba nbe nle adunbo eran fun mi je lori eto loni nko gbe nkan la hanu elare o jegba opolopo nkan la ni fun yin loni a ma gbo opolopo awon iwa sori eto yi ti won ma gba niyanju ta o si ma so nipa awon to nsele ni ile adulawo eje ko ye wa o idunnu awon to morile de adulawo leru ni gbogbo asibo tin sele ile adulawo yo e ma je ka je ki won lo mu awala ti won kan fi daye wa ru o won fe tesi waju ile adulawo ohun lo je ki won ma da gbogbo wahala yi kan ma gbo mi wahala omi na omi wahala tan gbe kana yi ohun lo je kan ma gbe kana e ma je ka ro mo la wahala yi tori ta ba ro omo wo je nbe o awa na o je nbe e ma je ro mo la wahala e je ka wa tesi waju ile adulawo ni bi ti ati ni asha tati ni ise ti wa tori e na fe fi pa ede wa tori e na fe fi pa asa wa tori e na fe fi pa ise wa won fe so wa de ni eyin ni o e ma ja gba fun won e ja sera wa lokan o e ja sera wa losisu owo ile adulawo ni baje o a ni ribi mo nile yi o dokere e a petu si gbogbo awon ti nfa wahala kaakiri ni gbogbo ile adulawo e towo mo yin baso ojo oni ti yin gbogbo eyin ojise gbogbo eyin iranse olodun laki gbogbo eyin lori orilede gbogbo yin patala laki o eyin agbofiro aki yin eku ise eyin na ise ntoto eyin agbofiro ti eyin agbofiro ti ngba riba eyin te reyan ibi na eyin te ri odaran le te fi le tori riba e wa kesan re e wa lara won ti n ba ile adulawo je o e kesan re eku ojumo loni e ka bo sori eto opolopo nkan la ni fun yin loni a ma gbo opolopo awon eyan wala gege ba ti so fun yin loju ana wi pe ohun baba to pe won lati lu sagamu a ti sere fun won pe a gbe won wole lojo oni won o le ba yin soro a fun won lakoko lati ba yin soro e je ka wo to ta ba le ri wo keto to ma tesi waju loni boya le gbe won wole ka sare jo yanana awon nkan kan abi meji teni lati mo nipa ile adulawo ati lasibo ti nsele kaakiri ni ile adulawo eja wo ta ba le ri won gbe wole sugbon siwaju gba eja ka gbe juli ara wole ko na ko to fi orin re ko fi da wa lara ya juliara o nonu e mo porin o nbo lona o ti wa nle agodo eyin te ba fe ra orin ti wa nle agodo e o n baba ti wa loju opo bayi
agbọn wọlé láti ṣàgámọ̀ náà ti ń pè agbọn wọlé ẹgbọ lẹnu wọn àjọ yànnà náà wọn tá a ní ṣe àtúntò òun là ń wá sí àwọn wàhálà àti làásìgbò tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ adúláwọ̀ bàbá ẹ kú ojúmọ́ lónìí o ojúmọ́ ayọ̀ ló mọ yín lónìí ní gbogbo ilẹ̀ ní gbogbo orílẹ̀ ní gbogbo èdè náà ti ń gbọ́ yín káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbà láyé ẹ bá káwọ èèyàn wá lé. Ẹ sáàárọ̀ gbogbo èèyàn wa nílé lọ́kọ lérìn àjò à ń kí gbogbo yín ọlọ́run yóò sì máa gbàdúrà gbogbo wa. Ẹ ṣeun ọlọ́run ó gbàdúrà wa ẹ bá dárúkọ yín fáwọn èèyàn wa lẹ́ẹ̀kan sí kẹ́gbẹ́ tí a ti mọ̀ pa gbé yín wọlé lọ́jọ́ àná fáǹfààní àwọn tí wọn lè gbọ́ ètò yìí lọ́jọ́ àná ẹ bá dárúkọ yín fáwọn èèyàn wa lé. Orúkọ mi ni Bíṣọ̀bù Amúwòwọlé láti Ìlú. Bíṣọ̀bù Amúwòwọlé láti ìlú Ṣàgámù lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ń bábá ìròyìn tẹ̀ wá lọ́wọ́ pé lórílẹ̀-èdè Nàìjíríà nílùú Èkó lọ́jọ́ àná wípé àwọn ọlọ́pàá ti pa àwọn ọmọ ìlú orílẹ̀-èdè Nàìjíríà bíi méjì lọ́jọ́ àná níbi tí làásìgbò ti ń lọ nílùú Èkó nípa làásìgbò tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè South Africa. Ṣóòótọ́ ni. Ohun tá a gbọ́ lórí ìròyìn ní pé ní àdúgbò Sangotedo mọ́ Jákọ́ndé ní àdúgbò Lẹ́kí yẹn òun ni àwọn ènìyàn ti ń fi ẹ̀hónú wọn hàn lórí ọ̀rọ̀ làásìgbò tó ń ṣẹlẹ̀ ní South Africa. Wípé àwọn ọmọ South Africa ò lè máa ṣe ọmọ Nàìjíríà ní ṣìbáṣìbò kí a má lè sọ pé kí ibiṣẹ́ wọn tó wà ní Nàìjíríà ń bí ìyẹn náà kó tiẹ̀ dáwọ́ ọṣẹ́ dúró díẹ̀. Gbọ̀ngàn ó dẹ̀ ń pé àwọn agbófinró tí wọn ò fẹ́ kí ibiṣẹ́ ọmọ South Africa tó wà ní Nàìjíríà kó dáwọ́ dúró ìyẹn ShopRite tó wà ní Sangotedo ìyẹn ni wọ́n fi bẹ̀rẹ̀ sí ní na àwọn èèyàn pé kí wọ́n má ìwọ́de ẹ̀hónú ìyẹn protest which is not harmful to understand ìwọ́de ẹ̀hónú yẹn sì òun ni àwọn èèyàn bẹ̀rẹ̀ lọ́bẹ̀ẹ́ sí ní nà wọ́n ibẹ̀ ṣáná ti na ẹnì kan pa so ẹni yẹn sì àwẹ́ bí wàá lè sọ pé ó tún wọ́n tún yóò pé méjì mẹ́ta ṣùgbọ́n ẹnì kan ṣá òun ni a gbọ́ ní ọ̀dọ̀ tiwa tí ó pàdánù ẹ̀mí ẹ̀. Kọ́lọ́n kó délẹ̀ Fẹ́mi ẹni tó sọ̀mí rẹ̀ nínú làásìgbò ẹ̀ ń bábá lọ́jọ́ àná à ń yànnà náà kankan kan tó ní ṣe nípa ayé àti ìpín àti bá ṣe lè wá àtúntò sí kùdìẹ̀kudiẹ àtàwọn wàhálà tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ adúláwọ̀ kí lèrò tiyín afẹ́kẹ́ gbà wá níyànjú láàrin ìṣẹ́jú ẹni ìṣẹ́jú márùn-ún lórí ètò yìí afẹ́kẹ́ gbà wá níyànjú. Ìyànjú tí èmi máa fẹ́ gba àwọn adúláwọ̀ Áfíríkà gbogbo ọmọ ìlú tí ò kí ń ṣe ọmọ ìlú Nàìjíríà nìkan ni mo lè mí gbà ní ìyànjú yẹn. Ìyànjú náà ni pé a gbọ́dọ̀ mọ bí a ti ń bá àwọn àlè àwọn tó bá gbà wá lálejò àwọn onílé bàbá lọ bá a gbọ́dọ̀ mọ bí a ti ń bá wọn lò àti bí a ṣe lè ṣe ìfomijómitoro ọ̀rọ̀ pẹ̀lú wọn nítorí pé kí ni gbogbo ọmọ Nàìjíríà la mọ̀ pé wọ́n bá ti lè jáde kúrò nílé báyìí wọn kì í ṣọ̀lẹ̀ wọ́n bá dẹ̀ ń ṣiṣẹ́ wọn á fẹ́ ṣayé pẹ̀lú ẹ̀ wọ́n á fẹ́ ṣòwe nítòótọ́ àwọn ń ṣiṣẹ́ àwọn rí nǹkan fi hàn pé àwọn ń ṣiṣẹ́ ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ nílé náà ni kó jẹ́ lóko náà ni láti mú kí àwọn tó ń wò wọ́n kí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní lara wọn so nítorí kí lara yìí má baà sí àtilẹ̀ pẹ̀pẹ̀ àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ báyìí láti má bẹ̀rẹ̀ sí ní máa jomi toro ọ̀rọ̀ àti máa wá ìwọ́de association tàbí nǹkan kan tá a máa ní pẹ̀lú wọn débi wípé à á lè bá wọn sọ̀rọ̀ tí ìlara bá fẹ́ wọlé débi wípé à á lè jíjọ ní àsọyépọ̀ tí kùjẹ̀kùjẹ bá fẹ́ ṣèkíṣe ìbàdí gbogbo ẹ̀ bá di lásìkò gbogbo ẹ̀ di wàhálà kan ìyẹn gba yẹn láṣẹṣẹ máa wá kíjọba bá wa dá sí kíkẹ́ náà tí kì í kan bá wa dá sí ní àná wọ́n bẹ̀rẹ̀ sí ní à ń gbọ́ ìròyìn pé àwọn kírínà ìyẹn àwọn tí wọ́n pé àwọn ọ̀bàyẹ́jẹ́ àwọn ọ̀bàlódé àwọn ọ̀daràn àwọn náà ń jẹ́ kí ìjà yẹn kó ṣẹlẹ̀ tí wọ́n kò ṣe bẹ́ẹ̀ nígbà tá a bẹ̀rẹ̀ sí ní oríṣiríṣi WhatsApp message. Hello. Hello, mo ń gbọ́ yín bàbá. Hello. Ẹ ṣì wà lójú òpó bàbá. Ní
nígbà tí oríṣiríṣi WhatsApp message mess ni wọlé pàǹkọ deputy IG wọn ní South Africa pàápàá ó ń sọ̀rọ̀ pé ọmọ Nàìjíríà ti pọ̀ jù ní South Africa ibi ṣó dáa bẹ́ẹ̀ ẹ ti mọ̀ pé kí irú èèyàn bẹ́ẹ̀ yẹn tàbí ní ọ̀gágun agbófinró tí yẹn bá ṣe lè máa sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ẹ ti mọ̀ pé kì í ṣe ọ̀rọ̀ àwọn ọ̀daràn ló ń fà tán fi ń jà mọ́ ọ̀rọ̀ ìlara leléyìí sì so ọ̀rọ̀ ìlara ìbẹ̀dẹ̀rẹ̀ ọ̀nà ọ̀ṣọ́ tàbí lè dẹ́kun ẹ̀ òun ni pé ká ní àṣọyé pọ̀ láti ọ̀dọ̀ àwọn olóyìn. Ojú òpó òun ó dàpọ̀ fẹ́ ṣapá kan jà mọ́. À ń gbọ́ yín bàbá. À ń gbọ́ yín. Nítorí náà gbogbo ibi tí ọmọ Nàìjíríà bá wà tí wọ́n dẹ̀ mọ̀ pé wọn ò kì í ṣọ̀lẹ́fẹ̀ wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Wọ́n gbọ́dọ̀ ní àsọyé bọ̀ lásìkò ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ orílẹ̀-èdè sí orílẹ̀-èdè lẹ́nà fi lè tó ṣùgbọ́n tí ètò yẹn bá ti wáyé tí gbogbo ẹ̀ bá ti lọlẹ̀ wọ́n gbọ́dọ̀ tún mọ bọ́ ṣe lè bá àwọn aráàlú fún bá ń bá gbé wọ́n gbọ́dọ̀ mọ bọ́ ẹ máa bá wọn sọ̀rọ̀. Bàbá ẹ má bínú ó ní nǹkan kankan tẹ́ ẹ sọ nú ọ̀rọ̀ yín tí mo fẹ́ kẹ́ ẹ fa kò mú òkun yọ nínú rẹ̀ ẹni pé kì í ṣe wípé àwọn ọ̀daràn gan-an ń fa wàhálà yìí pé ìjà lára ni. Ṣé sì mọ̀ wípé Yorùbá sọ wípé ìjà ìlara kì í tó bọ̀rọ̀. Kí wá lẹwọ́ rò pa wá lè ṣe láti wá àtúntò sí ìjà ìlara yìí. Nọmba one àwọn olórí wa ní Nàìjíríà wọ́n kọ́kọ́ gbọ́dọ̀ dá sí lásìkò tó wà nílẹ̀ yìí náà táwọn olórí wa bá ti dá sí tí ọwọ́ ìjà yẹn bá ti wá dẹ́ fún ìgbà yẹn làwọn ọmọ ìlú tí ọyàn ọmọ Nàìjíríà kan wà lókè òkun lọ́ọ̀lọ́hùn nígbà yẹn ni wọ́n ṣe lè bẹ̀rẹ̀ sí ṣe àtúntò ara wọn nínú ìlú tí wọ́n bá ń gbé kí wọ́n bá àwọn tí wọ́n ní ìlú kọ́ bá wọn dọ́rẹ̀ dáadáa. Ìgbìmọ̀ tí ọmọ Nàìjíríà kan káàkiri àgbáyé làwọn wọ́n wà ní Dubai wọ́n wà ní London wọ́n wà ní Europe wọ́n wà ní Russia gbogbo ìjà eléyìí ò ṣẹlẹ̀ ńbẹ tó jẹ́ South Africa nìkan ló ti bẹ̀rẹ̀. Tó wá jẹ́ pé nílé Adúláwọ̀ àwọn tó wà nílùú òyìnbó wọn dojúkọ làásìgbò ó wá jẹ́ nílé Adúláwọ̀. Bẹ́ẹ̀ni racism wà ní Germany racism ẹlẹ́yàmẹyà yẹn ó wà ní Germany tí wọ́n kì í ṣe bíi ti pé kọ́ máa wọlé kọ́ máa yìnbọn. Kọ́ máa yìnbọn bọ́n bàbá tí yóò ní ta ẹ̀ ní ṣubú dànù a ti sọ àwọn nǹkan tó dàbí nǹkan tó ṣe pàtó nínú àlàyé tẹ́ ẹ ti ṣe yìí ṣùgbọ́n kankan kan tá a wá fẹ́ kẹ́ ẹ tó bá wa yànnàná rẹ̀ ni wípé nínú ọ̀rọ̀ tẹ ẹ sọ lẹ́ẹ̀kan ẹ sọ wípé tí wọ́n bá fẹ́ wá àtúntò sí kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fúnra wọn kí wọ́n kọ́ bí wọ́n ṣe ń ra máa kọwọ́ ọmọ wọn baṣọ tíṣù ẹni bá ta à ń dọwọ́ bòójẹ ni ẹ bá wa gba àwọn ọmọ Yorùbá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà lẹ́yìn òdi ẹ bá gbà wọ́n níyànjú lórí ọ̀rọ̀. Gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà lẹ́yìn gbogbo yín ni mò ń gbà ní ìyànjú nítorí pé ó ti wùngbóǹgbò rí tí èèyàn bá ń ga tí èèyàn bá ń ga àwọn tó wà láyìíká bẹ̀ tí wọ́n dẹ̀ ń wò pé ohun àlùmọ́nì ìlú wọn lẹ fi ń ṣọ̀rọ̀ tẹ fi ń ṣọlá tẹ fi ń ga ẹ̀ tún gbọ́dọ̀ máa fi yàn wọ́n lójú. Kí ló dé tẹ́yìn náà padà láti bẹ̀rẹ̀ sí ní fi àwọn nǹkan tẹ fi ń ga yẹn tẹ fi padà wá tún ìlú yín ṣe kí ìlú yín ti yín náà ba lè ta tẹ́yìn pàápàá ba lè lẹ́nu ọ̀rọ̀ nílé kì í ṣe lóko nìkan. Ẹ ṣeun bàbá tí yóò ní ta o. Àárọ̀jọ́ mú so lókùn ọjọ́ ń sáré lọ gẹ́rẹ́gẹ́rẹ́ a tún máa gbé yín wá lórí ètò yìí torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan sì wà tá a sì ní láti sọ ṣùgbọ́n lónìí ètò ẹ̀sọ́ yìí ó ṣe pàtàkì nínú wàhálà àti làásìgbò tí ń ṣẹlẹ̀ yìí ẹ ṣeun tí yóò ní ta o bàbá wa a máa gbé yín wá láwọn ìgbà míì láti tiyọ̀ máa yànnà lórí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ayé àti ìpín àwọn ènìyàn iṣẹ́ ìránṣẹ́ tẹ̀ ń ṣe òní dìṣẹ́ mọ́ yín lọ́wọ́ ẹ̀ ní ṣiṣẹ́ olúwa jẹ́ o ẹ máa rí ṣe ilé àtọ̀nà yóò ní dàrú ẹ ṣe ọlọ́pọ̀lọpọ̀ ó dìgbà kan náà o ire kàǹkà. Gbogbo ẹ̀yẹn wa tún gbọ́ wa lé òun bàbá alágbèwọlé o amúkò láti ìlú ṣàgámù láti gbé wọn wá àwọn ló ń dànà náà àwọn tó ní ṣe wọ́n sì gbà wá níyànjú pé ọmọ nàìjíríà tẹ̀ wà lẹ́yìn odi
eje ka towo mo wa baso o ti su eni bata se la ndowo bo ta ndowo bo je gbogbo wahala ti la sipo to sele le adulawo yi eje ka wa atuto si lona alaafia ibi oni bayi abalojo oja abalawa bayi nibi ta tin se igbelaruge awon eniyan ti won ni on ka bi o ekeji ti won fe salaye fun yi te le ra te le ga eje ka tu gbe ohun iya ayun ke ola ni pe ko wole lati orilede nigeria iya loja ni won awon na nta won nkan to ni se won ta oyin oyin ti won ta awon oyin gidi awon oyin to je pe te ba lo awon original gidi o gidi re la won ta won tun ta ori a gbe won wole e gbo number won won ba yin soro e je ka o ta ba le won wole lo sori eto kale ba so eto te si waju abala ta ba la bala oju oja nibi ti a ti n pe awon ta jo po po awon ton gbe awon ile ise wa laruge awon ile ise la lati soripo wa nibi ta ti n gbe won laruge a dupe lowo lulu ile oti awon ile itura kan to wa lori ile de South Africa labi otuba fe mi jaye simi ibanuja yo ni baye ni subu danu o gbogbo eyin te ba fe sayeye eyin te fe senowo eyin te fe jaye ori yin omo to ise dede o ye ko lasiko igbadun e lo si lulu ile oti awon poikita na wa nilu pictorial lori ile de South Africa won ile ijo pelu ile ijo won sira tojo Thursday sojo Sunday ibe lawon gbajumo tin pade e kan si won loni e ri wipe di dara ni e ile ijo won yo si lojo ola yo si di ojo Sunday e kan si won adupe lawon Christ Vision College ile iwe kan to le fi owo eso ya fun yin nibi te si le momo yin lo lati keko ekoye ati eko akoye gelabe ohun asaju alagba ogunyeka ibaje yo ni ba yin ogbogbo yin te wa ninu eko yin te wa ni badan eyin te wa ni gbogbo orile ati ede yin te wa ni sagamu eyin te wa ninu ibadan yin te wa ni badagri e momo yin lo si Christ Vision College eyin te da mo yin para sori lede Nigeria e mo lo si Christ Vision College ile iwe kan yo so ta wa le fogun e gbari fun yin adupe lowo Gbemsis Cake Gbemsis Cake na ni kala wa le gba yin yanju o te wa be se akara oyinbo cake to dara fun gbogbo ayeye e fe sayeye igbeyenda e fe sayeye ojo ibi e kan si Gbemsis Cake e won wa nilo Victoria lori lede South Africa ero e ba ni soro Gbemsis Cake te ba fe pe won e mu foran ke ko le o ke ba won soro ni 084 480 0072 062 617 2513 e kan si Gbemsis Cake loni e si di pe di dara ni adupe lowo Yusram Yusram awon na ni kan la wa le fogo egbari o awon lo nlo ewe ati egbo fun itoju omo niyan ni origun mereri agba laye gbogbo iru esan te ba ri te ba be te fe te ma te ba te ate te mo e gbe lo si Yusram won wa ni Blood ni lu Victoria lorede South Africa adupe lowo la boss ibi kan soso awon lo ngbe eru won ba ni gberu lato ilede Nigeria wa so ilede South Africa lato so ka lo so ilede Nigeria ka ko ri gberu ni agbaraye e kan si la boss ibe le ti le bi ise to dara labe owo olori atasaju ayegusi baba ayegusi ayegusi kan South Africa kan awon na ni e kan si won lori ero e ba ni soro won na ni +27 73 50 533 +27 84 254 4941 ekan si won wa nilu Victoria won wa ni Sunnyside nilu Victoria wo te fe gberu lo se sile ekan si won loni adupe lowo Salama Salama Muslim Foundation to wa nilu Shoshanguve lori ni South Africa adupe lowo Samelesha Golusan Foundation ti won ko awon obitibiti e fun wa lori eto yi opolopo e bu wa tele je lori eto yi e kan fi foran yi e fi ranse seyan mo wa te ba ti fi foran wa ranse seyan mewa foran wa mewa te fi ranse seyan mewa e te si soro sabe awon foran yi e ti jebunu o lori eto yi Samuelisha Gbolusa awon loko opolopo ebun fun wa emi King Emi photography awon na wa lori eto yi te ba fe ya photo to dara King Emi awon na ni ki e pe ibaja yo ni bagba yin ti wo wa ni subu danogo yo ni boye wa je mo ni se leyi lori o abaloju oja la wa yi nibi ti ati nse igbelaruga awon to ni se pelu aye ati ipe ta si n gbe awon kan ti o se pataki ta n gbe awon to n so nibo wa awon eto wa ta n gbe won laruge e lo gbogbo awon ta n pe o e kan si won loni ke lo ba won eyin te ba fe gbe eru lo sile e kan si la boss awon na nikan awa le fogun e gbari fun yin ke be ti mo pe awa ni ile ise radio kan soso ti n se igbelaruge ede ati asa ile yoruba aji se bi oyo la ri oyo o se bi omo enikan ojumo kan ara kan awa lara kenge awa nibi ti e ti le je gbadun awon asa ati ise ti ile adulawo awa na ni o
ye meje o njasa awani awani enikan njawade adugo lowo awon ta jo npe to ise ti igbo yi awon to nti wa leyin awon to nje ki eto yi ko wa si eti igbo yi lojojumo adupe lowo won adupe lowo Samuel Olusegun Olusegun Foundation adupe lowo won adupe lowo awon ile ise lala ohun na ni eje ka lo sabalo ju oja ka gbo bo sina loju oja eje ka gbo laarin iseju kan ka gbo bo tin lo labalo ju oja ka si se igbelaruge awon to ni se pelu aye ati ipin ke so pe Juliara o yo fi ori re lole ni osu to nbo ni o nilu Eko ile ise ile o nse konkari bo se nlo lori ori re eje ka gbe wole ka mo bo se nlo ibanja yo ni bayi ti wo wa yo dare mati dare na yo wa sori eto yi to ni Juliara International Tumba Gospel Melody present 3-in-1 program and in a lo show like babe Juliara omo iran logo gbogbo eniyan sibi ifilole awo iyen album launch 25 years on stage and birthday thanks given gbogbo eniyan lo ma gbe body e lati fese raju egba be pelu opolopo awon olorin emi lo ma ba Juliara yo Dr. Lare Teriba Lady Evangelist Esther Igbekele Alpha Melody Elder Busuyi Arogunjo Arise and Shine Moses Enyimenigun Eke Gloria, Lady Evangelist Epsiba, Ayuade Adiribigbe, Biman Chairman, Ilesha Zone, Philip O.O., Full of Government Governor, Lagos Chapter, MC, Evangelist Oluguara and Gospel Melody, Host, Pastor E.A. Otton, Venue, The Apostolic Church Nigeria, Yaba District Center, Lagos Area, 22 Adebisi Street, Alagomeji, Yaba, Lagos State, Sunday, 27th October, 2019, Red Carpet, 12 noon, Kickoff Time, 1 p.m., Olubalejo, Dickin Julius Adeniran Adekanye aka Juliara omo iran logo oh my god oh my gayata powered by the African Potter awa na ni o the African Potter awa la shatileyin eto yen a wa nibe lagbara olohun ta ti ma yana na bo ba se nlo nbe fun yin a balata wa bayi o na ni abalabi ta ti fun lawon iroyin awon to nsele ni ile adulowo ka kirogun mere agba laaye iroyin to te wa lowo lato ilede ame lato ilede England je ko ya wi pe ajo tin se nipa bi ile Gesi bi o se kuro laarin awon ile Europe ajo yi ti won ti so wi pe won ti de fukuluku won ile England so pe awon o fe idibo wi pe awon o fe idibo ifukunlukun oni awon fe iroyin to te wa lowo ni yajo lati orilede Nigeria ti je ko yo wi pe ohun orilede Nigeria ti ni owo to 35 trillion lori gbigba owo itanran lowo awe eyan tax won orilede Nigeria laarin odun bejo orilede Nigeria ti ri owo to 35 trillion naira ni arin odun bejo lori gbigba tax lowo awon eniyan iroyin to te wa lowo ti je ko yo wi pe lori ilede Nigeria awon omo ilede Nigeria ti ferunu ho ti won si ti nabo ati to si ti pa awon alumoni awon ile ise ti omo ilede South Africa to wa lori ilede Nigeria ti won ti ba je afasi ko kepe jade si gbogbo eyin eniyan e je ka e ma je ka ti tori wahala ti la sibo to se lori ilede South Africa e ma je ka ba ohun ni awon omo ni keji je iroyin to te wa lowo lati ilede Zambia iroyin ere daraya orilede Zambia to ye ko ni ifese won se pelu orilede South Africa ni ojo Saturday tin bo yi won ti so wi pe awon o le ba orilede South Africa ni ifose won se olore jore o nitori lasigbo ti awon mo orilede South Africa ti won fa ni orilede won o minister fun oro ilu ati asa ati ohun egbohun safefe Lai Mohammed o ti so wi pe orilede England gbodo faseyin o idajo won lori oran to wa laarin awon ati orilede Nigeria nigba ti orilede Nigeria se ti setan lati ri daju pe awon se toto lati yanju wahala ti lasigbo ni to be inubi ohun orilede Nigeria Muhammadu Buhari o ti ran awon eniyan nasi orilede South Africa lati wa wo ati lati wa wa atuto si lasigbo to nse laarin awon orilede South Africa ati awon orilede Nigeria eyi lawon iroyin ta mu wa fun yin labara iroyin lojo oni for those of you that is listening to us out there this is the African Potter your one stop media house where everybody have a say where we promote African culture and African ideology African is one let's work towards African unity don't let us allow anybody to destroy Africa
Thank you so much. Really, thank you. Go there and enjoy yourself. Now we are receiving a call from Nigeria. Let me bring our sister in from all the way from Nigeria. It's online now. Let me bring her in so that we can be able to discuss on some issue that have to do with business and things that you would like to know about her. Itengwale Yoruba ke ba so fun yin de ke pe a gbe ohun iya afin ola ni pe ko wole ti won ma gba iniyan ju lori awon nkan ti won ta ati awon nkan ti won se ke pe eto yi ibe lati se igbelaruge awon eniyan awon to nse takun takun kaakiri origun mere ni agba laye e je gbo wole ka gbo won ka gbo nkan ton se oyin ni won ta ati ori oyin to dara orin oyin gidi on la won ta ati ori eyin te ba fe ra oyin eyin te fe ra ori awon na ni o won ti wa loju opo e je gbo wole iya we mo ku ojumo o Oyin ti mo n ta oyin gidi ni original pond dada ni ati ori gidi ati so fa won eyan wa wipe oyin ton ba fe mu oyin kan ma lo ma mu oyin to ma mu won yagbe kan ma ma mu oyin to ma mu won ti dibo po ki won ma mu oyin to fun won ni diabetes wipe oyin te yin se wipe oyin gidi ni wipe oyin ti yin ona pe ni debe debe ati so fa won eyan wa awa fe ke eyan na re fa won eyan wa tin gbe ikaki origun mere ni agba laye ilu bolewa ibole tin ba wa soro awa ni ilu ibadan mo ni afani lati ma se irin ajo mi lo si saki lati lo ra ori ati oyin gidi ni oye ati mo ngbe ni ilu ibadan lowo gbogbo eyin te n gbo wa kaakiri lorigun mẹrẹrin agba laye nilu ibadan ohun iya afin oladipẹkun awon lo wa lori eto yi o awon ni nta oyin gidi te ba fe ra oyin to dara oyin to je wipe original gidi tawon loyibo pe ni original ti won pe ni original oyin awon gangan lo nse iya wa e ba wa fi ero ibanisoro yin e ba wa fi fun awon eniyan wa ero tan de pe yin si tan ba fe gba tan ba fe ra oyin abi tan fe ra ori e ba fun won lero ibare soro tan le pe yin si ibare soro mi ni 08067353284 e tun ba tun pe ya wa 08067 6 7 3 5 3 2 8 4 Se tun ni mi te tun fe fun wa 08084489337 Oda eyin te wa leyin odi orilede Nigeria eyin te ba fe pe won leyin odi orilede Nigeria FE+234 siwaju re ke to pe number won iya wa e ba wa soro die nipa awon oyin yin kini ele so nipa oyin ati ori ten ta yi oyin je oyin o je obi oyin to sise dada fun ara awon ti won ba to won ba fe ma je sugar oyin da fun won awon agbalagba to je pe o ye kan ti fi sugar sile oyin da fun won lati ma lo o ma n tu ara o n sise orisirisi gbogbo onise ni oyin eyi to ba je original ohun ni yape ko n si nkan kan to n dani ninu ru eyi to ba je original so ori na n tu ara boya ko ba sise lo to ti se wahala lo to ba we o fi pa gbogbo ara rẹ orisi imiyin wa to je pe o n sise fun diabetes o n sise fun ikọ o n sise fun orisirisi aya tita inu rirun imi kekere wa iyen na n pe ni ori ile iya baba kekere ni treatment niyen wa fun so ori ibi ni aru ibi ta ti n ta naa lati n supply e fawon eniyan ori gidi ni o n sise fun ara riro
iya wa oju oni ti yin ibi te ti nse na le ti ti nta fe se nse le nta fa won eniyan eyin le ngbero original ni ko si ko salumo la ninu re gidi ni debe confirm ni ona npe ni debe awon eyan won bere si ma pe yin lo e kan si e ba fa won eyan lero bani soro yin ke to ma lo ko lori eto 0826735 3284 iya wa oju oni ti yin e pe te be pe un ikeji yen 0828484893 37 e seun iya wa oluwa ran yin lowo o ami olohun ami ami saisa ami damu ami e seun iya wa a ma gbe yin wa lawon igba mi ta tun ma so lori eto eyin to gbo kaaki orugbe ri agba laye. For those of you that is listening to Rory, you don't understand Yoruba, we have honey, the original honey that you can use for anything that you, if you want to take a cup of tea, you want, you don't need to use a sugar, you need honey. Yes, you can contact her. The phone number, we will put it on this line as well. Thank you so much for those of you that is listening to Rory. Iyawa, ajeke ma fe yise lona ibarunja yo ni baye ni subira no ga yo ni bori yin o gbogbo te faro ato so yin sefu ko ni baje loju aye yin e seun o atuma gbe wa lawon igba mi ire o digba kana ire kanka eyin tin gbo akaki orugbe rin agba laye adupe po okulowo yin ibarunja yo ni baye ni subira nu o gebe pe le ise radio kan so tin se gbalaruge ede ati asa ile yoruba e ri daju pe e fi fọran yi e fi ranse si ara ati ore eyi lore kan so tele se pe eto yi lati mu eto yi te si waju ni gbogbo ilu ni gbogbo eya ni gbogbo ile de te tin gbo ala kiyin e mo pe ile ise ti kokoropo iwe ati fi ran yi loju ana eyi ta ko re ta se hard cover re the African Porter ile ise radio kan so tin se gbalaruge ede ati asa ile yoruba for those of you that is fighting all over the street, please let's make ourselves one. Africa, let us unite. We are campaign against xenophobic. Say no to xenophobia in Africa. Let us make ourselves one. Africa is one. There is no border. The colonial master create the border to make a difference between us. Let us stand and be one. Let us unite and face the reality. Let us work towards the growth of Africa. God bless you. Eh ibarunja yo ni baye ti wo wa ni subida no ga yo ni borin yo a ma fe yi se lo kuro lori eto loni a ni lo leja to lo ti o de sale omi a pada wa lola pelu akoto eto ibarunja yo ni baye ni subida no ga yo ni borin yo ni ro le oni a tu wa lori afefe pelu Yusram ni bi ta ti ba se gbo sa afefe ni pan to nsele ni le ni orile de South Africa bo ma ba won yan pe orile de South Africa gbogbo eyan dudu parapata ni Nigeria ibarunja yo ni ba wa o oto lorun oto lorun ise won yato sira oloyin na lo da gbogbo won eyin eyan wa eje ka ma ni emi rele emi iteriba eje ka mo ba ti nse lawujo ka wujo wa ko le ba tesiwaju eje yoruba ede to se pataki ede ta le sowo re danu eje ka ma ka omo lede yoruba eje kan ri eye ati iyi eye ati iyi to wa ninu ede yoruba eje kan ri wipe ede yi o se pataki a ma fo ise la ni lo leja to lo ti ode sale omi ke ba so pa wo ma fo benu besu ni atelese asi benowo anybody am body kala wo ni de ba le o a lo loni a pada wa lola lagbare mari mo bi oni se ni loya labi oni se ni yin ti wo wa oju yo ni fo e ni subu danu o e mo po kondo ni sise re lai se po ni danfo te ba ri kondo to do si waju re wa re to pa mo yan ise lo mo la ise mo la loni mo ke tantan modibo fenu mi olubombo tiri bombo eje ka gborin wole ka jo je gbadun re ka to ma lo ko lori eto a ma lo ko lori eto lojo la akotun la wa mu wa fun yin eje ka gbeju de ara wole ka jo je gbadun re ka to ma lo ko lori eto o ti wa te ba fe ra e kan si wa ero te ti le ba so ni 2724 2484 8424 8484 o di gba kan na o dabo na o dabo.